kulé là kí ara lé, ẹ káàbọ̀ là kí rú ọ̀nà. Ẹ́písòdù kẹta ni a fẹ́ bẹ̀rẹ̀ yìí. A ó mú níbi tí a fi tì sí lórí ètò ẹbí. A ti sọ nípa ti ètò ẹbí tí ayé àtijọ́, a ti sọ tòní, a ti sọ àǹfààní àti àléébù tó wà níbi ti ayé àtijọ́. Àǹfààní àti àléébù tó wà níbi ètò ẹbí ti òde òní ni a fẹ́ mú ẹnubà ní wákàtí yìí. Àǹfààní tí a rí níbi tòde òní ni wípé èyí tí àwọn ọmọ fi máa fojú sí ọmọ lára, tí wọ́n fi máa bínú rẹ̀, wọ́n fi máa sàsí, tí àníwọ̀n lè pé kò lè wáyé o, ṣùgbọ́n tí wọ́n bá tiẹ̀ tún ríra wọn, tí wọ́n mọ gbogbo bí ọmọ ṣe ń ṣe oríire tó ṣe ń ṣe sí, ó ṣeé ṣe kí ìyẹn má jẹ́ kí àǹfààní yẹn kí ó yọ láti máa lọ máa wo bí wọ́n ṣe mọ bínú rẹ̀. Jáde lè tún rí gẹ́gẹ́ bí àléébù tó wà ń bẹ̀, ó pọ̀ díẹ̀. Wọ́n bá láwọn mẹ́nubà kí àwa náà kí tá bá rí gẹ́gẹ́ bí àléébù kí a fi tẹ àtẹ̀ránṣẹ́ sí wa. Ohun tí ó jẹ́ kókó àléébù ni wípé tí ọmọ ẹbí tí wọn ò mọra wọn, ọmọ ẹ̀gbọ́n, ọmọ àbúrò, wọn ò dára wọn mọ̀, wọn ò mọra wọn, ó ṣeé ṣe kí wọ́n pàdé nílé ẹ̀kọ́ ni tàbí nílùú òyìnbó ni, kò síbi tí wọn ò ti lè pàdé. Wọ́n bá dẹ̀ pàdé tí wọ́n nífẹ̀ẹ́ ara wọn, tí wọ́n lọ nawọ́ ìfẹ́ síra wọn. Pẹ̀lú àwọn ọmọ òde òní, ó ṣeé ṣe kí nǹkan tí ò yẹ kó wáyé kó ti máa wáyé kó tó di wípé wọ́n á fi tó àwọn òbí wọn létí wípé àwọn fẹ́ fi àfẹ́sọ́nà ara wọn. Èyí jẹ́ àléébù tó tóbi gbáà tí ó yẹ tó yẹ kó jẹ́ tí a fi kó àti ẹ̀ wo pé àléébù yìí ò kí irú ẹ̀ má bàa máa wáyé. Bàbá tí ẹ̀ bá wọn gbé pọ̀, ó yẹ ká jẹ́ kí wọ́n máa mọra wọn bó ṣe kọ̀ọ̀kan. Ní rí jù báyìí lọ lónìí, tó bá di àsìkò mìíràn a ó tún mú àkọlé mìíràn tí a ó sọ. Ẹ ṣé.